What I'm about to do is go back to where I came from, all the way. Mojúbà Olódùmarè, ìbà akọ́dá ìbà àṣẹ̀dá, ìbà Ẹlẹ́dùmarè, ọba tí ó dá wa sílé ayé, ọba lónìí, ọba lánàá, ọba títí ráyéráyé. Ẹlẹ́dùmarè, mo dúpẹ́. Ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbò oyún inú, àdáṣe ní wọn ni ìbà kí wọn ni. Ẹlẹ́dùmarè, ọba ọlọ́jọ́ ìní, ìwọ ló jẹ́ kí ọjọ́ ìní ṣe é ṣe. Mo ní mo rí bá bàbá mi Àkànó, Àkànó ọ̀kín, ọmọ olóhùn apẹ̀rọ̀, ọmọ ọlọ́rọ̀ alágogo, ọmọ àsìgbà lọ́nà ọ̀tòmù. Ìwọ sìn mí, èmi sìn ọ́. Lọ́lọ́hùn ṣeṣe lálẹ́ fi dẹ́ mọ́ wọn lọ́wọ́ lẹ́bí ọmọ àtìgbà lọ́nà ọ̀tòmù. Ọmọ ewúrẹ́ bọ́ lọ́jọ́, èyí tó nù ló mú lọ́jọ́ sí. Àkànó ní ẹ má mà mú lọ òun èwú kì í ṣẹgbẹ́ gbẹ́ràn ọmọ àgùntàn bọ́ lọ́jọ́. Èyí tó nù ló mú lọ́jọ́ sí. Àkànó ní ẹ má mà mú lọ òun èwú kì í ṣẹgbẹ́ gbẹ́ràn ọmọ ẹdìyẹ òpìpì. Èyí tó nù ló mú lọ́jọ́ sí. Àkànó ní ẹ má máa mú lọ òun torí pé òun kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ ọmọ múdí akọ̀rọ̀ gbọ̀lọ̀. Èyí tó nù ló mú lọ́jọ́ sí. Àkànó ní ẹ má wà ẹlẹ́sẹ̀ wá pè wọ òun nítorí pé kíni òun lọ máa rókó ńlá. Jomi tó rọ ẹṣin ọmọ àbá bá tìrì bá àmọ́ mọ́ tìrì mọ̀. Elétè ipa lójú ẹ̀yìn ẹni là ń gbìmọ̀ràn tẹ̀. Ọmọ ológbò, ọmọ tóbi takọ, ọmọ mámú tèmi nìkan, ọmọ amúbẹ̀yìn kàrà lọ́rùn. Ṣé bí ìwọ náà tún ní ìwọ lọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abíṣu ló ń kọ ìjàkadì lórí ọ̀fà. Kábíyèsí, ìwọ náà tún ní ìwọ lọmọ ẹ̀wí ládó, ìwọ náà lọmọ lábẹ́ òkúta ọmọ Olúmọ. Àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ̀ ó yàyà, àwa lọmọ Olúmọ. Àwa lọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ̀ ó yàyà, àwa lọmọ Olúmọ. Mo tún wá kí ẹ, mo tún kí ẹ títí, mo tún kí ẹ dọ́dọ̀ ìyá mi. Èbí wọ lọmọ wíníwíní lójú, èmi lọmọ wíníwíní lójú orogún, ọmọ èjìwọ̀rọ̀ lójú ìyẹ́bú mi bẹ́ẹ̀rẹ̀ lẹ́kì mi padà lẹ́yìn ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́. Èjì rẹ fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, ó sọ wọ́n do nígbà aṣọ. Ọ̀kan ni ní wọ́n bì, èjì ló wọlé tèmi wá. Ọmọ amúbẹ̀yìn kàrà lọ́rùn, ọmọ arígbá ńlá buwó, ọmọ àfikòkò bulẹ̀kẹ̀ falẹ̀. Kábíyèsí, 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 kábíyèsí. Olúwa ò ṣeun, Olúwa ò ṣeun. To God be the glory, all great things he has done. Èmi tún ní èmi lọmọ ilé láyé ìkímògún. Èmi láyé ìkímògún torí pé lọ́jọ́ ìní yìí, without my husband, I'm nobody. I am somebody with him. I am somebody because I have God and we have God that never fails. Thank you. Thank you. To God be the glory.